ṣe rí ilé nìyí èmi àti gbogbo yín àjọlẹ̀pọ̀ ni gbogbo àjọlẹ̀pọ̀ lénìí ni èmi mo fẹ́ dé fìlà lénìí mi ò dẹ̀ mọ̀ fìlà dé rárá àti rárá fìlà Yorùbá ni mo ń sọ mi ò sọ káàpù òyìnbó mi ò sọ gbogbo yẹn o bọ̀ fìlà nọ́mà fìlà Dide ti ilẹ̀ Yorùbá mi mọ̀ dé so lénìí mo ti ní fìlà kan tí mo fẹ́ dé fìlà àwọn rè ẹ̀rí fìlà ni o ẹ̀rí so mo wá fẹ́ dé kájọ fojú sùnùkùn wo bó ṣe máa dá so èmi máa ṣe báyìí màá wá gbé sórí báyìí ẹ̀rí ìgbà tí mo gbé sórí ṣé mo fáìn ṣé mo jọyàn àwọn ẹlòmíín wà wọ́n láìkì kí wọ́n máa ṣe fìlà báyìí bọ́lá ìgbà máa ń gbọ́ wọn láàárọ̀ àbí nǹkan but èmi ò prefer this way because mo máa ń like nǹkan kó decent kó simple mo like nǹkan tóbi gbangba too much mo máa ń like nǹkan simple kó máa pọ̀ jù so ẹ rí báyìí ṣe like ẹ báyìí so there's another way that video a lè ṣe báyìí ìgbà tí mo ẹ rí bí mo ṣe mo mú ọwọ́ ẹ báyìí mo á fà báyìí mo fọwọ́ ilé ìmú so that kó má lè bàa ṣe kíni ọwọ́ ilé mo fi mú lọ́wọ́ báyìí kó má lè bàa wó lulẹ̀ bọ̀ mo á fi ilé ìfà so ilé ìwà ọwọ́ yẹn wá ń tẹ̀léra wọn bọ̀ díẹ̀ ẹ bí mo ṣe dé mo wá ṣe kíni nígbà tí mo wá ṣe tán mo wá fọwọ́ kàn báyìí ẹ nígbà tí mo fọwọ́ kàn mo fọwọ́ sù so that ó má dàbí ẹni pé mo ń sun nǹkan jọ ẹ bó ṣe rí ṣé mo jọyàn báyìí ẹ fún mi ní kọ́mẹ́ǹtì mo fẹ́ mọ̀ bóyá mo jọyàn so and again there is another way tí mo tún wò bóyá èèyàn lè dé fìlà àwọn kan máa ń dé fìlà báyìí mi ò mọ àwọn èèyàn o ẹ dákun ẹ bá wọn wò ṣé mo jọyàn dárí àwọn dáwì tó wá fọ́ọ̀nì díẹ̀ àwọn kan máa ń dé báyìí ẹ rí mo ṣe mú ẹ̀dá bí mo ṣe mú lápò òsì lápò ọ̀tún lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ mo tún mú lápò òsì bẹ́ẹ̀ bọ̀ eléyìí ó dà pé mo máa ń gbọ́ pé àwọn àgbàlagbà tí bóyá àwọn èèyàn tí ò bá ní ìyàwó wọ́n máa ń dé báyìí bí mo ṣe notice àwọn èèyàn tí ò bá níyàwó bọ̀ àwọn èèyàn tó bá níyàwó wọ́n sì máa ń dé òǹlẹ́lẹ̀ so ẹ sáà rí nǹkan tí mo dé bọ̀ mo á wò pé ṣé èèyàn tún lè dé sẹ́yìn ẹ jáde sẹ́yìn wò ní káwọ́ bó ṣe fẹ́ rí aláìfìlà dáa fọmọlúwàbí o ẹ rí bó ṣe rí màá tún dá padà o ẹ jẹ́ ń dá padà díẹ̀ náà ká tún jọ fojú wò so bí mi ṣe wá wò dáadáa bí mo ṣe wò ó sí apá ọ̀tún yìí tí n bá dé síbẹ̀ kíní yìí ó yẹ ẹ̀yàn ó bu ìkúnyà láìsí wọn ni wọ́n pé ó bu ìkúnyà báyìí ẹ̀rí kò nira so tó o bá fẹ́ mọ bọ́ ṣe ń dé fìlà o lè wo fídíò yìí kó notice bí mo ṣe díẹ̀ kó o yẹ̀ wò so èyí tí mo ní fún yín lẹ́nu nìyẹn ó dìgbà kù.